káàsán, ẹ káalẹ́, ẹ káàárọ̀ níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi. Orúkọ tèmi ni Samuel Adémọ́lá. Èmi ni ọmọ wa, ọmọ ẹkùn, ọmọ bùkúrì mi Ìjẹ̀ṣà tí òjògbè ojúlóòró. Èmi ni ọmọ òjò àpọ̀nàdà, ọmọ atẹ́ni àtẹ̀ka, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Èmi lọmọ olóbì kan wọ̀ tiriwọ́, èmi lọmọ olóbì kan wọ̀ tiriwọ̀. Èyí tí ó fẹ́ tẹni àwọ̀ sápẹ̀ ni, èyí tí ò fẹ́ tẹni àwọ̀ sínú igbó. Èmi lọmọ Gèdègbé, agbóngbòrò, adìpọ̀npọ̀ lójú ogun. Ẹ káàbọ̀ sórí ètò wa èdè Yorùbá. Mo kí yín tológun, mo kí yín tẹ̀ṣọ̀, mo kí lọ́mọdé, mo kí àgbà, mo kí obìnrin, mo kí ọkùnrin. Ẹ káàbọ̀ sórí ètò wa èdè Yorùbá. Nínú ètò èdè Yorùbá yìí a máa ka ewì akọ́mọlédè fún yín, tí ẹni tó sì kọ ìwé yìí torúkọ ẹ̀ jẹ́ Dèbò Awẹ́. Tí ewì tó ní òní Tafa. Ọ̀fà ní ìlú tó wà lẹ́bàá Ìlọrin, níbi tí ànàmọ́ pọ̀ sí rẹpẹtẹ. Èmi ń relé ọlọ́fàmọ̀jọ̀ nílé Ọlálọ́mí oníjàkadì. Ọmọ abisujó kọ ìjàkadì kàtàkìtì lóru Ọ̀fà. Ìjà tààrà Ọ̀fà já lọ́jọ́sí tó sojú ebè àti ojú póró nínú oko. Ọ̀fà nílùú olóyè Ọláwọyìn, àgbà ọ̀jẹ̀ nínú òṣèlú Nàìjíríà. Ọ̀tọ̀ ni Ọ̀fà tọ́dẹ fi ń perin pẹ̀fọ̀n, ọ̀run la fi ń ta Ọ̀fà. Inú àpò ni ọ̀run Ọ̀fà ń gbé, àìkì fi sínú àpò. Ọ̀rọ̀ rere ló yọ obì lápò, ọ̀rọ̀ búburú ló yọ ọ̀run nínú àpò. Èmi lọmọ àkì ọ̀run ṣẹ̀ṣẹ̀ bọ́nú àpò. Ọdẹ tó ń tafà ní tafàtafà ní ọdẹ tafàtafà tó ń bẹ lóko wa. Tafa á máa tafà gidi, àtàmátàṣe ni tafa. Tó ṣókí báyìí lọ bège ìpè ìpèjìlá aláfilà, tó bá ju pé ìpèjìlá aláfilà á di bàbá kà sí nǹkan. Tó ibi là máa gẹnu pété lórí ètò wa èdè Yorùbá. Ẹ má ti gbàgbé láti pàdé wa fún àkànṣe ètò mìíràn ní ọjọ́ mẹ́jọ. Orúkọ tèmi yóò yípo padà, orúkọ tèmi ní Samuel Adémọ́lá. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìkànnì ayélujára wa. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí Facebook @ademola+. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí Twitter @ademola+, lórí Threads @ademola+, lórí Instagram @ademola+. Ẹ má gbàgbé láti comment, láti like fọ́nrán yìí. Ẹ má sì gbàgbé láti comment, ẹ má sì gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Èyí ni ẹ fi máa ràn wá lọ́wọ́ láti jẹ́ kí fọ́nrán yìí débi tó yẹ kó dé. Ẹ má gbàgbé láti tẹ aago kékeré tó wà ní ẹ̀gbẹ́ subscribe button. Eléyìí ni ó máa jẹ́ kẹ́ mọ̀ ní gbogbo ìgbà tá a bá fi fọ́nrán mi léde sórí ìkànnì yìí. Ẹ má sì gbàgbé láti máa wá sórí ìkànnì yìí ní ojoojúmọ́ láti máa wo àwọn fọ́nrán mi tá a bá fi léde sórí ìkànnì yìí. Tó ire ayọ̀ ni a tún fi pàdé lọ́jọ́ mẹ́jọ. Tó bá ti di ọjọ́ mẹ́jọ ká tún pàdé wa fún àkànṣe ètò mìíràn. Èmi ní màá wà, ẹ̀yin ní màá bá, kí a tún fi ayọ̀ ká tún fi pàdé. Ó dàbọ̀, ire kàbìtì.